Shafi, Allah ya Shafi, Allah ya Sayyidina, Allah ya Fina, Ya Rabbi ya Takafi, Hadithi Murshidana, Bishari Ayubali wa Murabbina, Ya Man Shababu wa Maybo, Anza ya Shafi, Kashifi Daudana, Anufala Haina, Wafi Yabana, Atali Wafido, Amirabi Walimubuka, Body.
Makana jabanya wa wikile kampika albarka baba almarkaz. Baba wa tana sisi baba wa tuni mbibu almarkaz.
an jeuko an jar barka an lunu maryam an luso an lu abu awala shafa Allahu akbar aina al ubudiyya wa aina al khidma fi hadha al khidmatu fi haqqiha wa fi haddiha an takhdima shaykhaka bidun an takhtasa shay'an qalla aw kathura khidmat Kubala, 1949 baba wapi awa doktoru wani ugo matimu wali ugo odi sisti na waku urasi oda fama kwa isi alo uvisi yitu ala ayimu la khidma mbuli kwa mbe pa iti makatuni sema wama kiuna ni wama ajia wama kiu uro nafari ba mbuli iti miaja mjala bise ule ba mwasi ni uko lati kujusi la wabara ya wanja Okay, I'm going to go to the house. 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 Mwafi wa mwashu abdallatif, doktor, professor, al-kati, al-tarikhi, al-muarris, al-akbar. Sahib al-kalam al-rasil, wal-muallafat al-adida. Tumasi fi gugu ya sikidma al-ilim. Mwaji maalonga jahdenu, mwilulawa, mwilulawa al-kibabi, basi bekoke. Al-jari iba tili-tili. Amin. Nyale o olon ja yin pe tona tona ri ahin ati mu te ma gba. Amin. Ko wa je ta mo yi ju jin lo baba. Amin. Wa fi kin ki gogo adabi yi. Ati mu bo zo mara ati mu wa zari yi. Ati mu gbe nte su bu baba. Te gbe joko yi kale gbe ko mo pare lai lai. Baba ni ka mo wo ti baba si lai. Kam min mawa'id. Kam hafalat. Kam na dawa. What do you say? Hey to Luka. خارج نيجيريا وداخلها. نيجيريا. أتي توسي سو أتي تالي راتي سو. وبينا لهم هذا بابا في سكة فم بابا. آمين. لهم بابا في سكة فم بابا. آمين. وأنا قاعد أقول أحمد وأحمد. الله الله أحمد وأحمد. الله الله. أحمد وأحمد. Toshi, one hippie, and only a me,
awọmọ kẹun ninu ni ọkan awọn ta n wadi ọlọrun ite ko le mu ara ya torun nahwa al muhammadiyya haqiqat al muhammadiyya kini papa ja nabi ga to wali to bayi kamude ti pa wa ba kan be ni baba ni amunita alimuta kato wa pe nu le ta ti mo mi won toju haqiqat al muhammadiyya ti tani kan ni dai al haqiqat al muhammadiyya ede pe nu e ni gbogbo awon baba wa ri mu nbe ti mo fi pare mo baba wa fa alimin lori mu nbe mo fi da daula ti ad-dawlatu al-islamiyya mo assasa re ti sheikh ali bi bilad yoruba ne la ni sheikh usman manfodio lo ti mo nbe àwọn tí ń bá ṣe bọ̀ ọkọ̀ bá tún fún náà fẹ̀ wọ́n mú bẹ̀ gbogbo àwọn tó múnú alhaqiqat al-muhammadiyya nígbàtí ọlọ́run dá nábì gbogbo lẹ́nu àgbàlagbà ló wà sí tí arímúlé kí wọ́n tá ń rọ́wà sí náà ni tá a bá ní ká sọ nípa alhaqiqat al-muhammadiyya khalqan wa khuliqan ká sọ nípa bí wọ́n ṣe dáa dídá rẹ̀ ká sọ nípa ìwá rẹ̀ ká wá sọ nípa ìsáàlà rẹ̀ àti nùbúwá rẹ̀ àlèsọ tán ìbẹ̀ láti wá máa ti kó wá rí mú kára ó ṣe ọlọ́run látọ̀run ní o kése níhìn torí pàtọ́lọ́wọ́ ra rẹ̀ títí ọwọ́ afẹ́ dúpẹ́ fúnra ara rẹ̀ bí jẹ́ dúpẹ́ fúnra mi fọ́kàlọ́ kanú ra muhammadu sọ́lọ́lọ́wọ́ ọ̀rẹ́wọ̀sẹ̀lọ́ ọlọ́run wá dá ìmọ́lẹ̀ àti ọkọ̀ọ̀kọ́ fi dúpẹ́ fúnra rẹ̀ bí jẹ́ dúpẹ́ fúnra mi ìmọ́lẹ̀ ànábì lọ́kọ́kọ́ dá sọ́lọ́lọ́wọ́ ọ̀rẹ́wọ̀sẹ̀lọ́ àwọn kan ní kọ́làmù tọ́lọ́run wípé dáríkàlì kìtà búláre ìbá fi hudan lè mú tàbí kí ni ìṣàràun ta ni ìṣàràun lọ wá pé dáríkàlì kìtà alifuláàmì rúbúra dáríkàlì kìtà kíra wo ni ajálẹ́gbẹ́ wọ́n lànà muhammad kì í kíra náà sallallahu alayhi wa sallam wọ́n lọ kọ́lẹ̀ mi wọ́n máa yẹ sọ́rọ̀ ìtàlẹ̀ bá fi ìlú ulama fi awalima kálàkà mọ́ta àlẹ́ mímọ́ lukọ́tì kí ló kọ́kọ́ dánú ẹ̀dá ẹ̀ ẹnu òkú sí i abakato wa máa lọ bẹ́ẹ̀ pẹ̀lú kóló wa sí kìrìtà zéhun ọlọ́múládà rẹ̀ bàbá wa sheikh adam abdullahi alayhi ọlọ́múládà rẹ̀ bàbá bá tọ́kọ́ wọn sheikh wa sinubi wàlà ọlọ́múládà rẹ̀ bàbá wa tọ́kọ́ wọn sheikh adam namaji àti gbogbo fúnẹ́ ti rí nǹkan náà hekaki bàbá wa lọ sọ fún wa pé nígbà táwọn ń jẹran mímọ àwọn bí àwọn ìmọ táwọn ń tọrọ ìkórè ti bí ju bàbá wa ṣe ó kà máa yìí àwọn ọmọ ọlá wọn tọrọ kí wọn sì rọrùn báyìí pé mú àbá àti ìsìkéwúké láyé bàbá wa ṣe ó kà máa ní ìsìkéwúké jùlọ àwọn ọmọ ìgbà kí wọn sì gbọ kí wọn mọ kí wọn báyìí pẹlú farabalẹ ládàá táǹsì ọlọ́mọ sábà mú bàbá wa ṣe ó kà máa yìí àti àwọn àfáàgbà tọ́kọ́ àwọn náà bàbá tábìlì adam àti àwọn àfáàgbà tọ́kọ́ àwọn náà tábìlì mọ́mìnì àti gbogbo àwọn àtiwájú wọn ni àwọn bàbá alágbàjì àwọn oníláwà ní zomra ládàá rẹ̀ kọ́ máa lọ bá àbá mi bàbá sheikh musa jirgis lákàlámbì ó tún máa bá gbogbo àwọn tá à ń ka tí àwọn tá à lè ká tán kò sí nkankan ń tọ́kí o sí tó tó ká ẹ̀yàn fẹ́ gbé wa kọ́dà bí ẹ̀yàn bá tún sì ká àtún ọmọ kékeré kan tó gbé ẹ̀ méje ní kiri tó gbé mẹ́fà wọ̀ ìsájà àmọ́ òwúrọ̀ ẹgbẹ́ òun ẹgbẹ́ fèrèlè lọ́wọ́ kò jù bẹ́ẹ̀ lọ kí ẹ̀yàn mọ wọn ara ẹ̀ ní náà ní ìdúró débi ti ń lọ ní ẹ̀yàn bá ti mọ wọn ara rẹ̀ kò sọ láàánú mọ̀ bí irun ni ọba lọ́wọ́ rẹ̀ gbogbo àwọn tá a kàálẹ̀ yìí ni wọ́n ní láàdá ni wọ́n ní láàdá àti láàdá àtàyé àti ládàá tàlùkìyà ọlọ́mọba ṣe fún gbogbo àwọn tó tọ́ wa tó bí wà ní. ami
Baba wa Khalifa ni ahi Adam Allah Olorun wala awon to ti koja mo je sise o Amin Olorun da mo saba to ju ju bayi lo Amin e tin toju le gberu nla te ti yin Olorun mo je owo yin lorun Amin mo si je sibi sira won Amin Afolai to fu gba won ku lafa o nu to tuku lokun ati lobirin awon baba wa ninu ile awon nu wa ni eyin jo ti won make am ti fi ri kan wi Olorun ni je ki yan yan ta la ilaha illallah baba wa khalifa lo do wa lo baba sheikh wa halilullah ni sabu sutti do do la jawa mi muna kalam jari wa fai amin ya kifa ba le ma je ti mo amin afa wa agba mudirul adami adam allah mudirul adami baba tuli mu mun gire pe ni tu mo mudiru mi mo ti bebe wo ri mu dari tu mebe ori idi ra ti mebe owari Allahu akbar edomi le gori mu edomi si mu se so ko so na owari idi wa ti yobo yobo e te yobo ti ri di gori ni mu amo baba wa ori mu ori idi owari mu olohun je ori so dada amin wa habibullah adam wa billahi la adam adam allah hayat ati gugu abna o sheikh wa banati sheikh tẹ́lẹ́pọ̀ àwọn ní ìmísí wa wọ́n ń bẹ lamẹ́ríkà báyìí ní ẹjẹ́ ńlá nínú wọn láìta ọlọ́mọdé wọ́n sì rán alára ilá ìlọ́lá ẹni bá sàmì dáadáa tí ẹnú mi dàrú bismillah ifáàtẹ sọ́látẹ fàájẹ Ọlọ́run bá aṣọ dáadáa fún bàbá wa ọba Ìlọrin. Ọlọ́run bẹ́bí bá ṣe pé àwọn IADPU wọ́n fẹ́ fún bàbá aṣẹ́ Adam Abdullahi ní award ní òní ọjọ́ náà sì ní parí ìjòkó tí bàbá mi àwọn àwọn aṣọ lẹ́ẹ̀ka táà sí ogójì ọdún. Wọ́n wá gbé bàbá Justice Dìde wá Harun bàbá dáadáa. Wọ́n wá sí bí ọ̀sẹ̀ kan lọ́dọ̀ mi. Orí yóò kó jó ṣẹ̀kan iná yóò máa ní dára bí kaka alifisanati mímọ́ àtà òtò. Ọjọ́ tó a ní gbàgbé láíláí ni pẹ̀lú àwọn pòfẹ́sọ wa jamiu Sulemanu jamiu láti Kwásù àwọn ọlọ́ba lọ́rin wá tí wọ́n á ta gbogbo ayé lóhùn. Bàbá wa ìmọ̀ Fúlàní Bùdí Allah ta'ala ani wa abukọ fún Allah wa sihhatu wa salama. Mo ti fi ìjòkó yìí dúpẹ́ fáwọn náà o. Nígbà tí wọ́n darí ìrìn àjò ojú ní ìwọ́n sinmi lọ́wọ́ nínú gbọ́n lè wá mẹ́tì yọ mu. Ságege bí wọ́n ti ṣe gbogbo gbà mí. Mo fi ìjòkó ẹ̀yin bàbá wa àgbàlagbà ọba Oníyòlá. A fi dúpẹ́ fún wọn kọ́lọ́ mú sàbà léyàrí wọn pẹ́. Máa bọ́ màlẹ́ ìmọ̀ gàbárí ajánásì. Ìwọ̀n balógun mẹ́ra ni gbogbo àwọn ẹ̀mí ìlọrin fáàrí ìlọrin iyì ìlọrin ìdúró gọ́fúnà. Ilé gbogbo àwọn ajíṣẹ́ ọlọ́run ayára ní kárí gbogbo àwọn oníwàásí àgbáyé nù ní tí ó ti ń gbẹ́rẹ́ ní òkú gbé wá sí àgbáyé gbé ònù àti tẹlifíṣàn ẹ̀ ní ṣìwé o. Amíìnì. Àti wo adam ṣe wá sí lọ́nà oko bí ti gbẹ̀rẹ̀ bí tọ̀tẹ́ bí kankan. Ọlọ́kọ́gba ẹ̀ ti fọ ọgbọ ara. Amíìnì. Mo fi kí gbogbo àwọn oníwàásí mo fi kí gbogbo àwọn tọ̀sí gbogbo àwọn ní sófin ọdún yẹn ti jẹ Mọ̀hámadíyà àwọn kan bá bá ti rí Ahamadu ti tó tí gbogbo ti ń jẹ́ Ahamadu bá ti pèsè wa la àti ráyé sí àti rọrùn náà sí. Torí àlùfò ti ń bẹ́ńbẹ́ Aláwo ni Màṣúdù bẹ̀. Ákàrí mi bẹ̀ Hanánù mímú bẹ̀ ni Mànánù dálí bẹ̀ ni Dàyánù. Tani wá jẹ́ bẹ̀rẹ̀ rìn bí ibà sọ lọ́wọ́. Àwọn agbẹ́fọ́tò rẹ̀ sára Muhammadu sallallahu alayhi wa sallam. Àwọn àmàjẹ́ Ahmadu lọ́dọ̀ ọlọ́run àmàjẹ́ Muhammadu ní ààyè. Wọ́n náà ní tó ń jẹ́ Hamidu, àsìmọ̀jẹ́ Mahmudu. Ẹ máa jẹ́ kan lọ́dọ̀ àwọn àjẹ̀nú, lọ́mọdù kan lọ́dọ̀ àwọn mọ̀láyíkà. Gbogbo kọ̀ọ̀mẹ́rẹ̀ ni yìí la lè fi wọlé sí Hadratu Zatiya.
Al-Qaybiyya Oda ya fawa tem kowani tasawuf al-khalis Baba mokano hamidu Eniti mantupe Ala fimeli ni akarimi atalifi atimi muajidani Baba simu Muhammadu Sallallahu alayhi wa sallam Akarimi atimi muajidani Awa urufu jimbe nurani ya nubwa kuzisu lumani ya mbe Ya fala kwele nuyo Baba me wali alisoi bi ahamadu Sebi ahamadu nani haa Waka kwe alifi jimbele ya karimi mwagbi isi waju Waso kale Aka alifi ni lafisye ni akarimi ludi haa Midu Enti mdukwe nani Awalimu eja sibere Koma jayi simile kana kutuma jefi Allah Ahamadullah Mutukeno dolo Kusili majayi simile kana koma jayi Ahmad Ala wazni fei Nambabani nisi wabababla Si pati mili wani luto Kusiu Kwa wali jasi mili wato yu Amin Ala wazni fei Ala wazni afuala Ahmad Kini tumare mutukeno ni Olorun fi Muhammad dupe ni sallallahu alaihi wasallam o fi dupe funare waja ala surati wa khalaqahu Allah ta'ala ala surati o anda Muhammad luri foto arare yo to bile ti elomi sawayi ya Muhammad to pe Muhammad loloko niwaya wa toda wa fagba baba afagba sheikh عبد القاهر الجرجاني رئيس البلاغاء وأمين الفصحاء تركوا كتاب كانتين التعريفات هم نسألوا يا حقيقة محمدية باكنا نفع وعودي تفسير روح المعاني الألوزي هم نقولوا يا بندالي تيه كما ربهم مليلي قال الشريف الجرجاني في كتاب التعريفات في كتابه التعريفات الحقيقة المحمدية الحقيقة المحمدية بابا جاء النبي بابا في وانتا بيعرف بابا في وانولي بلاتك تعفيني سيري تعليم مستيكي تعليم مسبيف تعسني مسروت تعني سيري تعم هوا باريو كوكي تعم هوا عزيو كوكي تعم هوا Kuputo-kuto ama bibule ni bagani gani Ama wakbalie ki lati vise kini Kilo wazodo Muhammadu tu Sallallahu alayhi wa sallam Kilo wazodo Ahamadu tu Sallallahu alayhi wa sallam Kwa wabawa ato utili undodo Awanto mawa Ama wabankoro mbembe Ama wabawa ni Nepa kata ama otembe Pokulo ni toko Wambemba na wambelede Wambelabe kuta Tapi pangkatan itu dua lokan kau lawan cuma wabumi. Masih rais. Allah. Masih tiada orang sekali. Orang jami jine wana biar jenna ilo wana macam paribal kiamu. Allah. Siapa bawa leh bulat ilo? Siapa bawa bulat ilo mau dah kami pemalam. Alakika tu Muhammadiyah. Ya fatuna ta'ayun al-awwal. Bukan hukum. هي ساتي ما تعين الأول تسواجو وهو الاسم الأعظم وقال أيضا في تعريف الروح الأعظم تعالي تنكني حقيقة محمدية يسأل الروح الأعظم إميتو قد إميتو سيوي إميمي إنا وارواه جنبال دولون إمي كنكي يدولون لتواه Emira adolo lutiwa emiti giving me the vindagba se ko le mi ni ndagba ni okuta na ndagba yan ni opoko bere yo ba di yangi yo ba po yangi ni oba di apata yo ba doki nlanla ni oba ma mi ni oba di oki nlanla ona ndagba emi so dey fit me awon emi e polisirisi ama ar-ruhul azam emi to je mi lo Emiti obodo pemeji obodo pemeji ru anabi na ma pemeji le dai sallallahu alaihi wasallam e ri dami na bi mo ta to pale mo ta bi lai na bi ta to pale mo iru e ki pemeji ki mo le ke jo pe nbe ni ko je o wa obodo pemeji
nyotea na nami na rodi Allah ta'ala aniha to ti lowa nabi to ti so mi ti message e to ti to ti kasele ndio ne wa se laye Abdullahi si ti gbeti e kale tan won o ti e do de won obi debi ti to wa ro ko gbeti ata ti to bi mi ah on bi lowa nabi mi ayo ko lo wa wa مظهر الذات الالهيات من ايد ربوبيتها نبي جروب لهم تمسي انا مملا ولذلك لم لا يمكن ان يهم جولها هائما قول رب لكات ما بابا امي النبي محمد ولا يرون وصلها رائما wẹ́tí ma tafà sí nǹkan ò lè tafà bá pínpín ní pàápàá ajé ànábì. wọ̀láyà lámkùn aláìlọ́láhù tààlà. ọlọ́run nìkan tó dá ànábì nìkan ló lè mọ báwo la ànábì ti rí gangan ọlọ́run tó lára gangan ọlọ́run ló ti dá gangan ànábì. sallallahu alayhi wa sallam. kí ni àfa kejì wí ń bẹ̀. وقال سيد الشيخ الأكبر بن عربي قد صلى سيره الحقيقة المحمدية قل العربي قل الله هنا تصوم كتابة من جنجا النبي صلى الله عليه وسلم هي الكلام الإلهي كيف تلوم في قبو كدر محمد النور والكلام وما يسأل محمد لغني توفو الكاتب العلام يجي يقول بني بني بابا ني الله ولا النبي باي كدا راي بدا يوسي يوتو كونو اوتو كونو اجاكو غغان ودي كلام تفين كو الكاتب العلام في الرساله توكل ابا متوسو الحقيقه المحمديه هي كتب الاقطاب اون كاكو اون لو كتو دو لو كيلو òun ni gbogbo àwọn òkè wòlíì òkè afá òkè òjíṣẹ́ ọlọ́run òun ni wọ́n ń tọpa òun ni wọ́n ń wò tí wọ́n fi ń rìnrìn àjò. ìyànà kùtùbù lẹ́bí tẹ́dúrò àléhà akọ́ ayẹ́kọ́ àpọ̀tọ́ bí kò lọ. pàápàá àwọn wòlíì pàápàá jẹ́ni ọlọ́run àfikórí múlára nuru muhammad sallallahu alayhi wa sallam mi náà ń jẹ́ àkàtẹ́ pé ń dàkà ikú làkàbà. tí àwọn ń sọ fún wa pé ìmọ̀lẹ̀ ànábì dà gẹ́gẹ́ bíi kíní tí wọ́n tàn sí alójú yìí ni tọ́lọ̀ ń mí sí i gbẹ́gbẹ́ ńgbà tọ́lọ̀ ń fẹ́ tara tó wá mi gbé jẹ́ǹtì ẹ̀kún tó kẹ́ńsán kàfíyà fàhábàbùtù àdìbọ̀wọ́ráfà ní ti ń bẹ́ pẹ́lẹ́ mi nìkan tí ò sí kankan wọ́n á fẹ́ ní àmà dábẹ́ tí ń bá jẹ́ kankan ó mọ̀ pé ń bẹ ọlá bíbẹ̀ mi ò ní hàn nígbà tí ẹ bá rí pé òun fẹ́ di púpọ̀ ní máa wáyà òkè ara ń fún mi pé ẹrù ti dára mi ẹjẹ ń pọ̀ sí yàrá obìnrin náà máa gbé ẹrù máa ní fílẹ̀ pé ẹrù ti dára jẹ́ mú ẹni tí ó àjọṣiṣẹ́ pọ̀ tí ẹrù yóò fi bọ́ọ̀lẹ̀ nígbà pé àwọn òní dá sí ọlọ́run lè dá tiẹ̀ sí fún rẹ̀ ló fi mí kanlẹ̀ bí tí mítà mọ́rú mímí rẹ̀ èyí tó bí báyìí ìmọ̀lẹ̀ ànábì jáde la. sallallahu alayhi wa sallam. ló fi jẹ́ pé àkíkàtù sàtìyà muhammadiyya bàbá ní àkìdélé àwọn ọlọ́run làbá kan fi sọ mẹ́rin pé ọlọ́run dá ànábì aláṣùrẹ́ ti. àkíkàtù muhammadiyya yí aṣọra tún lè sin mi allah. ó ń bẹ lára pẹ̀lú allah ló fi sọ pé amadu. Allah.
amma ko sulwe Allahu alayhi wa sallam bi yaban ku tin ban ronu pe akin wa wo yin do ma jabo amma be ba yo wa ne bi Muhammad sallallahu alayhi wa sallam eh yo da da Allahu alayhi wa sallam ba ba nya wa sin bi na nu Allahu alayhi wa sallam era ko da salatu bo ya keke sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam انفجر نور محمد صلى الله عليه وسلم من راسه تعالى اوكا بكر يملى النبي كتر لا لا لو الله نو لو واتو يوان فبو يوان فبو يوان بكر الله ماو بعين ذاته وعين ارادته وقدرته ومن ذلك تتكون الاشياء وتنفجر الانوار لا لا هو تلو واو بايك imina mo pike pike yo tukele beka tu koma au bai kele me koma yo amori sita koma yo sita pelu be mo fe koma yo min nuri muhammadin sallallahu alaihi wa sallam nabi muhammad infajara nur al malaika anwar al malaika madha malaika jalla ta madha nabi sallallahu alaihi wa sallam o asirai jade ku won yi bore nani من يقول لماذا النبي في الدائرة صلى الله عليه وسلم المشيرة الدائرة المشيرة بوعدة المزائر الكثيرة قال بابا شيخ وشيخ قدرية قال بابا سماني كيلو ترو يمالي عند محمد بسيري ذي عمز بالحمام بكذك المخفي بالأبا Point you can general point. I become sorry, Penny. Urita Bububo at that little Mushira. Take a look on Tabasibe, Penwood de Bed, eat the bed, Nan in Lipa, Koda Adam and Lipa, Koda Brahim and Lipa, Koda King in Lipa, Koda King in Lipa, Samadon Lipa, Dola Lipa, or also Kalapuru, and never do their own out here. Sasi tebe pelu kita tan si al muhasada wal muhakada wal nifaq ti ma da ya gunle ti je yo debi tin lo o le kirun kokpo o le gba wa pete o le se na fila o le se basa o ama ko te de mi nokta til daira til mushira ti so ato ka de debe sa ba de ti jare debe aba lo jina ope ti baba wa se o ka ma de debe ti ma bi toro ojo ti fi rojo na se o di joki Allah akbar si baba aba ni mi bi dan to dale yin ti o tan mo ti o tan mo ti e ba ni o toru o tan mala an nokta tu daira tul mushira ke da wa ma fi se mo fi gba kan je iyan la ya lo iyan gba mo si fi gba kan yin ya we so lorun mo fi gba kan ku lara aye ko jo pe on be lai ko jo kan be lorun
kota bi emi ati wo won yi alumalembe opuro o jododo ko jero la baga e o baji baba n belaye wa shekh adam ma tun de wan gogo ma fo o wilaya n pado ya tatafajjaru anwaru wilaya wa amaratul wilaya ni wan jade lenu won won po jiji nigba ti ke won fi ke po mo ya won da zawiya da won joko zawiya nigba ya ni kini won ba jade fun re won wa soro won ah si mo ti wi nu be e ma bi ni ba nko mo ro o ni ti ri be na nu bi a ba je pe wilayatul kubra gugu aya ma awi nkan do la ti ke won bola ti ke o du melo la daye na ti o te yin o ki ti o fi gbon de le ti gbon ro si ma bo ti o ti so wa kubra ni ka le ti pari ta si ni awon agbara ba jo ki ara won lodo ko oke ke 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 ta ki na boro boro wilaya ti won gbe mo mo e mo mo allah àtẹni tí ó dúpẹ́ àtẹni tí ó dúpẹ́ làbá mọ̀ àtẹni tí ó mọ̀ tán tí ó mọ̀ bú wọn làbá sátìyẹ mọ̀ ṣá àtẹni tí ó mọ̀ fi kí wulẹ̀ dá iṣẹ́ wọn olúlẹ́yìn wọn àṣà mọ̀ bí nọ́kítọ́ àti dáyà àti wọn ṣe wà á ṣùlù kò tí mo lò ní ẹlò tá a lò sáwíyà bí nọ́kítọ́ àti dáyà àti wọn ṣe rà bí wọn àti àti bọ́sà yẹrẹ kẹ yóò débi tí ó yá yẹn ń gbẹ yóò débi tí ó mọ nígbà tí wọn bá ti tọjú ẹ jù àwọn akásí lọhùn gẹgẹ bá lọhùn ti wà kọtàkásẹ ìrìnláṣù pẹlú ẹsìn mọfúnisí ní láwùdí náà húnàfà kíni mọfúnisí kíni húnàfà ọkàn náà ni mọfúnisí ìrìnláṣù húnàfà ìrìnláṣù náà ni ìyá àti tí wọn pààrẹ wọn tẹnu máa ni mọfúnisí ní láwùdí náà húnàfà ẹjọ mọ ẹ má fi kàrà àwọn sẹ́sìn ẹ má fi kàrà àwọn sí bíi pé kí ẹ má fi kàrà àwọn sí gbogbo ẹjẹ kó má kọjẹ tọlọ ẹ má fi rí yàwó sí. bàbá wa gbogbo àwọn bàbá ńláńláńlá tá a tẹ àwọn jáde wọn hàn mà ẹ wọ agbájì ẹ wo iye ọmọ tí ń ṣe rí lẹ́gbẹ̀ẹ́ ẹ wá fi wò ó kí lè mí ó ṣe ooo kí ni wọn náà ṣe sójú ọ̀nà yìí táwa náà fi wọnú àná tẹ́tù dá ẹrẹ́ tó mọ̀ ṣe wa níjọ́ náà lọ́hùn ìmọ̀lẹ̀ òun ni wọ́n ń jàrà yìí bí iná yìí ti dúró lọ́nà wọn ń wò bí ayélujára lọ kó dúró tó wọlé ìràdà tó bá bẹ́ẹ̀ ṣe ọ̀láyíká jáde ó ṣe sà àwọn olùyàwó jáde àwọn abìyàwó jáde lẹ́yìn ọ̀láyíká ó ṣe sà àwọn olùyàwó jáde ọlọ́run tó wò bí ayélujára lọ kó dúró tó wọlé ìràdà pé ìdá àràdà ṣe hàn àníyàn kúlẹ̀ aláwọ̀ kó fún tọ́wá tí wọ́n báyìí ni wọ́n tún fẹ́ kọ́ yàrá yìí lára nẹ́bí náà ní plan gbogbo ayé sí. ìṣòro aláìní wa sẹ́lẹ̀m. ìmọ̀lẹ̀ sánmọ̀ ààrẹ ni ìmọ̀lẹ̀ ẹlẹ́lẹ̀ ààrẹ ni ìmọ̀lẹ̀ igi ìmọ̀lẹ̀ òrùn ìmọ̀lẹ̀ ẹyẹpẹ̀ ààrẹ náà ni. mímí jẹ́ pé àwọn òbí ńlá yìí ní ṣọ́ìtọ̀ ọ̀rọ̀ jíì bíbí sí Allah ni nuru samawati wal ardi. Okay. Tabani Allah ni
نور السماوات والأرض وجه تعريف جو يولون بين نور السماوات على ما هو حقيقة نور السماوات والأرض كي والي نور وهم تموكي مولي تمولي موكي تيمبو لا توكي توكا لبي تو توكا لا توكي أنا ماما ني صلى الله عليه وسلم خلقه الله من نوره هنا ني Ale fi male kan wi Olorun ojo Olorun ona ni good idea al masal al a'la fi as-samawat wal ard huwa rasul sallallahu alayhi wasallam bi sayyid tafiyato baba la on tafsiri kan wa ni akilu ni nur as-samawat wal ard to ki ba ti joko yi la ka yi wa ti lo bi ta le de ta iku la yi ati sense yẹn ti ṣiṣẹ́ lọ dáa débi tá a tẹ́sẹ̀ ò lè dé tára ò lè dé. Ó ti wọ sánmà lọ, ó ti wọnú rẹ lọ, wíwọlẹ̀ tí làákàyè ń wọlẹ̀ lọ la fi ń rí àwọn àwọn kankan gbé jáde nínú rẹ̀ tí ń jẹ́ àwọn ìtìsàfàtò àṣíríyà àwọn ẹ̀tàràátò àṣíríyà tá a pè ní technology. Làákàyè ní ṣiṣẹ́ o. Àwọn akẹ́sì ni wọn nínú samawati wọn láàrin nǹkan o alukurani ni kò ṣe kankan tọ́lọ́ sọ̀kalẹ̀ láti sánmà ó sì ń gbé orílẹ̀ ayé òun náà dáa bẹ́ẹ̀ àmọ́ ta ni wọ́n sọ fún ṣé wọ́n sẹ́ni làwọn sọ fún. Sallallahu alayhi wa sallam. Allahu nuhu. Àwọn àdàbí miskaati kótókótó kan ẹ̀yẹ wokin náà ibi kótókótó rùn ti ha misbahu ti gílóòbù bẹ́ẹ̀ nù rẹ̀ àlè misbahu gílóòbù ti bẹ́ẹ̀ nù rẹ̀ Azujaja tó ká náà kàwùkàbù ń dòrí yàn. Àwọn àríro kò tó bí ìtawó yìí. Yòókọ́dún mi ṣájọ́ tí ń mú bàárákà tí ń rẹ̀. Kíkí àlùbáríkà ní nǹkan náà máa tọ́ra dáná ẹ̀. Mo lè ti dáná ilé yìí nísìnyí. Láyà òun náà làwọn èèbó Trace. Ẹnu bàbá wa sí ọ̀gẹ̀dẹ̀ tí fi mo ti bọ̀. Láyà tó ṣe àwa Ọlọ́run dámọ̀ ó ní iye ọdún tẹ́kù sáyẹ̀nsì yìí inú islam lọ wa níbi tá a ti ń jà sálífà jà sí kínní jà sí nkankan òun ní àwọn yúròpù wa gbà máa lọ àwọn àlọ dìfẹ́lọ̀pù ẹ̀ ìjà náà ní ọ̀tá nísìnyí tí gbogbo lárúbáwá gbogbo mùsùlùmí wa tó bára káàkiri ayé àwa láti lówó jù láti dúkìá jù wọn sáwọ̀ ọdún káàkiri àwa adìrin tí ń ságbe wọn adìrin tí wọn lé gbé ẹ nítorí pé àtọ́jú òfin ọlọ́run àtọ́jú tọ́lọ́run gbélé wa lọ́wọ́ ni èyí àwa lè ní àyínà àwa náà ń jà sí mọ́sá mi òkú wọ́n dá ọ̀rọ̀ láti ṣe ẹgbẹ́ bá àwọn afáàkà pàdé mi òkú ó ti di nǹkan mọ́ra pé wọ́n bá pín ní mọ́sá wọ́n tún sòkò ẹ̀ lómi jọ ẹ̀jọ̀ gbogbo ẹ̀mí mi mọ́sá lọ́wọ́ àti owó kílẹ̀ ìlú lẹ́pa gbogbo rẹ̀ ti pín sí. Nkọdún mi ṣàjọ́ ti mú bárakà ti ń rìn. Zaitun àti ńlá sẹ́ríkì àti wàhálà àgbàbíyà. Àrínà rẹ̀ lọ́tún àrínà ló ṣe àríbíjẹ́ ti fa kun rẹ̀ wá lọ́tún fa ló ṣiṣẹ́ pé àti ẹ̀fà wáyà eléyìí ṣe wọ́n sì fa wáyà eléyìí. Ọlọ́run tó máa fi iná fún yìí sí pé irú eléyìí kọ́. Ìmọ̀lẹ̀ ọ̀dọ̀dọ̀ èmi Ọlọ́run wà ní ta wáyà rẹ̀ nìkan. Ọ̀dà ẹ̀jẹ̀ àwò bá ṣe ń dàgbà bá ṣe ní làákàyè mo làákàyè yẹn ti wá. Bí ọba sí pé làákàyè wà lára yóò wá kàwé kọ́ mọ̀ wí ni. Bí ọba sí làákàyè lára yóò wá kí ọkọ̀ mọ̀ kí ọ̀ ni. Ṣèbí yìí tó ń bẹ lára làwọn tíṣà wa bá wa dáná mọ́. Èyí tí ń bẹ lára làwọn àfọ àbá kó ná mọ́ pé kó lè jí kọ́ mọ́ sùn. Bí ọba sí lára bẹ́ kéékèèké àkèrè nínà. Torí kò sí irinṣẹ́ tí ó gbé lára rẹ̀. Bí ọba ṣe sí irinṣẹ́ pé irinṣẹ́ rántí kí mo sì gbẹ padà ẹsẹ̀ fún mi sẹ́jú kan máa rántí. Bàbá ṣe sí báyìí ní kínú ọba máa bọ̀ tó mọ̀rántí. Láṣẹ kí iye ti ń wọ́n àgàrí. Ìjọba ọmọ mi títí ń bọ̀. Ìmọ̀lẹ̀ Ọlọ́run ni yàtọ̀ àdúzẹ́ tó ayò di o. Àkàdúzẹ́ tó ayò di o. Ìtí ọ̀wá ní jẹ́ kí a máa ṣe lọ́hùn nìyẹn. Kí ìmọ̀lẹ̀ ni má bàa gé ìmọ̀lẹ̀ ni ò ní gé tàbá ti sọ̀ra. Yóò máa pọ̀ sí ní tàbá ti tẹ̀ lọ́fi Ọlọ́run. Yóò máa dára sí ní tàbá ti tẹ̀lé òfin Ọlọ́run. Ìmọ̀ ewé ni o, ìmọ̀ kéwu ni o, ìmọ̀ àṣírí ni o, àṣírí ògùn ni o, àṣírí ìkọ̀kọ̀ ni o. Àti kọ́rọ̀ dàrú mọ́ fẹ́ gẹ̀ẹ́tì ẹ̀. Tẹ́ ẹ bá ti súnmọ́ Ọlọ́run, tẹ́ ẹ bá ti pe Ọlọ́run,
imale mo sokale wa wala lam tamsasuna nurun ala nur laiti nanama laiti kunama imale mo fura re fure imale tani mo ba imale usi olo sallallahu alaihi wasallam yadillahu linuhi man yasha wa wani en olo ba fe lo le se suru dode en olo ba fe oni dode Olorun feran nabi ni sallallahu alaihi wasallam ya ko a en ya ko da awali awali ma khalaqa allah wa akhiru man arsala allah kilo se folo to ba ngo la nabi yen fi la kuda ko se mebe ngo lo yen fi la kuda ko se pomeni ka bai ngo lo toro e owo olorun ni ya adallahu linurihi man yasha wa yadibu allah al amsal للناس والله بكل شيء عليم الله نيك سابو لا بكاري فين دابا في جاويتي ويتي تي تي بيجو دي بي ايماله يو ازا تو ني دودو مي امي نو جافو اجي مي نو جافو اجا بي بابا وا ديكلي كون كوتو كوتو داباي مسي ريا والا من جاء هدفنا انا ديال المصير ما وادوري مو دوري مي ما baba bi gbo baba wa na wa walillah ma jari besa amin ko to ri ti won ri won se wahala ni emi o fe se wahala ma won o fe se mo baba be ka barka ma to ro kusi di be do ni eh wahala ti won ba se kale ni o down la ra mo re lola si won la fe je ra je tan ni wa yadibullahu lamsal linnas allah ni mo fun ni example ke ni ba ma be ti si allah rabbul kulli shay'in alim boko be ta lo wa be bi be rin Tadi izin hukum yoku sifatu. Allah nuru udmeji. Alim hadi. Allah nuru hadi alim. Allah nuru hadi alim. Allah nuru hadi alim. Tahu apa fikir apa bate pelemasin ha? Tozi tempele moti mumu kola tu ti e dibe rara wallahi wallahi o ma ki wosi ma wi pelu oruko olohun ti je allah nur hadi alim ta kini o fa ese ni je bu tori ese pelu mole adh-dhulmatu wan nuru la yaltaqiyan imale o ma te okun nisi okunkun ba n bɛ imali oni debe kibisi bi okunkun ɛsɛ ni mo bɛ ɔrɛ mi ati mi naa paa naa ba fɛ abɛ tabi baba asu abdulrahim abɛ tabi baba waliyula ti wọn bɛ lati wọn bɛrɛ dɔgɔ ti wọn ti lɔlɔ ɔdiɛ pɛ fún wa abɛ tabi baba asu kama abɛ tabi baba asu ada baba lagbaji ta abɛ tabi afa alimi ta abɛ se nkati oni kpari ma wanuru lahila yehuda ali aasi. Afaki sakautu ila wakihi sakautu ila wakihi surha ifusi fa arishadani la tariki li maasi mamu safinu liana li limanuru wa nuru la ila yuda li asi wa nuru la النقطة الدائرة المشيرة يبو لازي ووبي انتي موري بيكي او باباري كي نصفا وما كيكي كي مو انتي كوجا ولو ندا عم بدا زيو آمين النقطة الدائرة المشيرة ازي كي ووبو ازني كي اما كي زنا انتو مو نعم دو اما كي لافي كي وشي ndá fi kí ó ṣe ni kí bóun láti jọrí ọlọ ẹ má ráyè pa bù yẹn ẹ má ráyè pa sọrọ sí yẹn ẹ má ráyè alimadi o alikọdihu àtẹyìn àti ibu àkóbá ni méjèèjì làkóbá wọn á yin ọpọ òṣèdá àkóbá ni wọn sì ń bu ọpọ òṣèdá àkóbá ni máa ṣiṣẹ rẹ lọra yìí bẹkọ dẹ nọdọ amadihẹ wọkọdihẹ.
ما دام ما دمت على حق لو ما توبات ولوري توبي بما تنسيني بالا ركو كني وني كني يباني يواوني كتير سيدا ما في بوكو بايكو نيلي سيسيما إجيا بوكو ما لديبه إجيا سوكو انتنسيو دا نتوني كوما با سيما Once if you go by a college, and you see you go by to your other bed. I say, is that not fair? Be about you, you know, say, your bed. What about it? I'm about this. Say, would you have had you? Then they go after you, who came in our little turn, the mouth of Oracle. Ah, think one man or will be. How far are you saying? Ah, on peut pas qu'on ne veut pas ici que comme ils sont nés à Jéhovah dans ce but de maman moi avant qu'ils ne vous ont ni coup. Tu aussi même tu aussi que comme elle a fait jamais mal à la. Et voilà j'ai assez long qui putti à moi ni long ni ta balle on comme va le malo à te mettre à te hina. A qui quand le Mohammedia. Bien va faire man de pratique. Coucou en théorie. Ewa bi Ahmadu kale Abi Muhammadu sallallahu alaihi wasallam Abi Hamidu Tabi Mahmudu eri nge bi bi pe fi buyutin pe ba fe wa imale nkan e wa si awon alekan tori ma to ni Allah nuru samawati wa dabe pa bi pe fa aina hadha an-nur mulawa fa aina najidu mulatili يوزن يدين الله أن تفع ويذكر في أسمه يسبح له فيها بالغلو والعشال في بيوت أذن الله أن ترفع ويذكر في أسمه يسبح له فيها بالغدو والأصال في بيوت يدين الله أن تفع ويذكر في أسمه يسبح له ولا بين عندك الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار رجال لا تلهيهم تجارة ولا بين عندك الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار أواليني أتعتي وبدا في بيوت أوالي كلاتي لي ملايين أذن الله أن ترفع الله نبابا في كو وانكا كو وانكا ويذكر في أسمه أقول يا الله مبقى جولي بابا إلو أقول يا الله مقدى جولي بابا إلو أقول يا الله مقدى جولي تيين غنغنغ لو يمين اللو لكورو ويذكر في أسمه أبا أنت ذراتي كو مدراتي أولي تبقى أبا كمبلا جاسي كتونو An kuni baba yawo oko 200 di masalasi oko ile yoka 200 di masalasi loko ama wa ni baba ni koli fu wa ni toro mo ama bana hasad oda ni mo ka so do mi lugbe ni ti wa si sutura baba o wa ka masalasi toko ati lati bi ati jabe o je 200 buku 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 ko aja se ku tonu loko si ilu awon igun odan kefe ni lo ko si o si gba fa yo ma san o fa fa ni
titi ko ko ogorun meje masarashi